الحمد لله الذي خلق الخلق ليعبدوه وأمرهم بالإكثار من ذكره في جميع الأوقات ونهاهم عما يصدهم عن ذكره وعن الصلاة. أحمده أن بين لعباده طريق الخير ليسلكوه وحذرهم من طريق الشر ليجتنبوه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدًا عبده ورسوله بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده صلى الله عليه وعلى آله وأصحابه ومن تمسك بسنته إلى يوم الدين وسلم تسليما كثيرا. أما بعد، أيها الناس اتقوا الله واعلموا أن من أعظم ما يصد عن ذكر الله ويشغل العباد عن طاعته الاستماع الأغاني والمعازف على اختلاف أنواعها وتعدد أشكالها. تليكم الأغاني والمعازف التي احتلت غالب البيوت المسلمين اليوم، وحاصرت البيوت التي لم تستطع احتلالها حصارا شديدا تحاول الدخول فيها وتغلغل إلى ساكنيها. لقد فتن بها كثير من الرجال والنساء الذين ضعف إيمانهم وخفت عقولهم، واقتدى بهم شباب الأمة من بنين وبنات، فشغلوا أوقاتهم وملوا أرجاء بيوتهم بأصوات المغين والمغنيات التي تثبتها الإذاعات أو تستجل على أشرطة اتباع في الأسواق أو تباع في الأسواق، ومن وراء ذلك الصحف والمجلات الماجنة التي تنوو بشأن هؤلاء المطربين وتنشر أسماءهم وسرعهم على صفاحتهم لتعرف الناس بهم وترويج بضاعتهم المتينة الخبيثة. حتى لقد أصبح كثير من الشباب يعرف عن هؤلاء المغنين والمغنيات وأغنيائهم كل دقيق وجليل، ويعرف مواقيت بث تلك الأغاني آناء الليل وأطراف النهار. ولو سألته عن معنى لا إله إلا الله لقال ها لا أدري، ولو سألته مواقيت الصلاة لقال لا أدري، وكيف يدري ومن أين له أن يدري، وهمته ضد ذلك. ووسيلة الإعلام تلقنه الأغاني فلان وفلانة وتعلن له مواعيد بثها في كل ساعة، وهذه الأغاني تشتغل معظم البرامج الإذاعات، وما يفوت سماعه من من المذياع تجده مسجلا على أشرطة تهدي بها أو يباع. عباد الله، من شك في تحريم الأغاني وموسيقى والمعازف فليزل الشك باليقين من قول رب العالمين والرسول الأمين في تحريمها وبيان أضرارها، فهناك نصوص كثيرة من الكتاب والسنة تدل على تحريم الأغاني والموسيقى والوعيد لمن استحل ذلك أو أصر عليه. والمؤمن يكفيه دليل واحد من كتاب الله أو من صحيح سنة رسول الله، فكيف إذا تكاثرت الأدلة على ذلك؟ قال الله تعالى: وما كان لمؤمن ولا مؤمنة إذا قضى الله ورسوله أمرا أن يكون لهم الخيرة من أمرهم ومن يعص الله ورسوله فقد ضل ضلالا مبينا. فاستمعوا وفقكم الله يا عباد الله إلى قول ربكم عز وجل في تحريم الأغاني وتحذيركم منها والوعيد
من استعملها أو استمع إليها. قال تعالى: ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. وإذا تتلى عليهم آياتنا ولى مستكبرا كأن لم يسمعها كأن في أذنيه وقرا فبشره بعذاب أليم. أقول فún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ọba tí ó dá wa láti máa sìn, ó sì pa wá láṣẹ láti máa ṣe ìrántí òun Olúwa Ọba ní gbogbo àkókò wa. Olúwa Ọba àlékè ọlá sì kọ̀ fún wa gbogbo ohun tó bá lè kọdí wa tó lè dá wa lọ́nà láti ṣe ìrántí Ọlọ́run Ọba àti sọ̀láàtù ṣíṣe. Olúwa Ọba àlékè ọlá já wa lọ́wọ́ ń bẹ̀. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba yìí, ọba tí ó júre ọ̀nà ọlà fún wa kí a bá lè tọ̀nà yìí. Bẹ́ẹ̀ sì ni ó já wa lọ́wọ́ níbi àwọn ọ̀nà aburú kí a bá lè jìnà sí. A jẹ́rìí púpọ̀ sẹ́ntí jọsìn tọ́ sí lódodo àfi Allah. A sì jẹ́rìí pa Nabi sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run Ọba ni, òjíṣẹ́ Ọlọ́run Ọba ni. Ànábì tọ́lọ́run Ọba àlékè ọlá rán, ó jẹ́ iṣẹ́ tó Ọba àlékè ọlá ṣe rán gẹ́gẹ́ bí Ọlọ́run Ọba àlékè ọlá ṣe fẹ́ràn. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run Ọba, mò ń sọ àsọ́lẹ̀ ìpáyọ̀ Ọlọ́run Ọba fún orí ara mi àti fún ẹ̀yin náà. Ẹ̀sì jẹ́ ká sì lọ ọmọ pé nínú ohun tí gbogbo ohunkóhun, nínú ohun tí ó tóbi jù, nínú ohun tí máa ń kọdí àwọn èèyàn láti pé kí ọ̀rọ̀ Ọlọ́run Ọba àlékè ọlá ráyè jòkó lára wọn, láti pé kí wọ́n rántí Olúwa Ọba àlékè ọlá àti láti sin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, òun náà ni ìmá tẹ́tí gbọ́ orin àti gbogbo àwọn irinṣẹ́ orin pẹ̀lú gbogbo oríṣiríṣi bí ó ṣe òkun dára sí àti orúkọ tí wọ́n bá máa pè. Eléyìí jẹ́ nǹkan tó lágbára jù nínú tí ń kọ dí ẹ̀dá láti rí tọ́lọ́run Ọba àlékè ọlá ṣe, láti rí tọ́lọ́run Ọba àlékè ọlá tẹ̀lé. Ẹ̀rí orin kíkan lénìí ó ti gbalé mùsùlùmí kan rin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ó ṣe pé orin tí ń bẹ lọ́pọlọ ẹlòmíì ojú Kùránì tí ń bẹ lórí rẹ̀ lọ. Àwọn ọmọ yóò tí débì kan ṣùgbọ́n wọ́n dá àwọn onírànrin àwọn olórin yìí mọ̀, kódà láì tí ẹ̀ tí ìfojú rí wọn, wọ́n pè á ohun tí ń gbọ́ yìí o, ohun lágbájá ni, ohun làbáíkà ni, ohun kìníkan lélẹ̀. Eléyìí jẹ́ ìbànújẹ́ tó ní agbára ní ilé mùsùlùmí lónìí. Kódà àtiwọ́tọ̀ ọ̀rá orin, ọ̀rá késẹ̀tì orin sílé, bẹ́ẹ̀ sì ni o gbé sínú ilé rẹ̀ láti máa gbọ́, ṣùgbọ́n ó kéré nù wa lẹ́ni tí ó là kúrò níbi orin lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ rédíò wa lọ́sàn lóru orin ni. Wọn ò lè ṣe wákàtí kan láì ní gbórin sí fún yín. Jẹ́jẹ́jẹ́jẹ́ tí ìròyìn ẹlẹ́fẹ́ gbọ́, ẹ lè gbọ́ròyìn látòkè délẹ̀ láì ní gbọ́ orin. Ṣé ń bẹ̀rẹ̀ ìròyìn ni àbí ní parí ìròyìn àbí láàrin tí wọ́n bá ní àwọn tí ń polówó, àbí wà sílẹ̀ tí ẹ̀fẹ́ tẹ́tí gbọ́ ní àwọn iléeṣẹ́ rédíò báyìí àbí ní àwọn iléeṣẹ́ tẹlifíṣàn náà, ẹ̀ ní là kúrò níbi à ń gbọ́ orin. Eléyìí bẹ nínú àdánwò ètò ṣe pé ó ti wọlé tọ̀ mùsùlùmí. Kódà ó burú, alámọ̀rí mùsùlùmí burú débi pé inú mọ́sálásí Ọlọ́run Ọba àyẹ̀ ń gbórin wọ̀bẹ̀ lónìí. Nígbàtí fóònù ẹlòmí ọba ríngì báyìí, orin lẹ́mọ̀ gbọ́nú mọ́sálásí. Àbí àwọn ago nígbà míì náà, tẹ́ pé àwọn ago olórin ni wọ́n ti gbé wọnú mọ́sálásí. Nígbà ago mọ́kànlá bá lù, ago ọ̀dà lè kẹ̀rẹ́rẹ́ èyí báyìí lólò. Èyí ò tún wá tó àwọn mùsùlùmí fún alára wọn, wọ́n ń kó ìlú, wọ́n ń kó orin wọ mọ́sálásí Ọlọ́run Ọba lé. Òfin ìtànẹ́só ti yí padà ní, tó ṣe pé láwọn ọgbà kan sẹ́yìn láti bí jìnnà sí mọ́sálásí ni wọ́n ti gbé signpost kalẹ̀ pé dákẹ́ ìlú àti ariwo, mọ́sálásí ń bẹ nítòsí. Wọ́n gbé sí òkè mọ́sálásí, wọ́n gbé sísàlẹ̀, gbogbo ọ̀nà tẹ́ bá lè bá wọ mọ́sálásí ni wọ́n gbé àwọn signpost yìí sí. Kódà eléyìí ti dìjà láàrin àwọn mùsùlùmí àtàwọn tí ó yé ṣe mùsùlùmí nínú ìlú tàbẹ̀ yìí.
pé àwọn gbé àkọmọ̀nà pé ẹ pa ìlú yín àti ariwo torí pé mọ́sálásí láwà inú mọ́sálásí bẹ́ntòsí wọ́n sì wá lùlù kọjá mọ́sálásí àwọn mùsùlùmí sì lọ bá wọ́n sì sọ díjà àgbọ́yé tẹ wá gbọ́ lánàá yẹn atẹ́gùn ìjìwó lọ́wọ́ gbérò àgbọ́yé yẹn lọ lónìí tó wá sí pé àwọn mùsùlùmí fún alára wọn àwọn ni wọ́n ń kó ìlù àti ijó wọnú mọ́sálásí eléyìí ń ṣàfihàn bí wọ́n ti ṣe bá Ṣàítánì múlẹ̀ ẹ̀sìn wo ṣèṣù kìí sí ẹ̀sìn ìlú bẹ́ẹ̀ ni Islam ò ní ṣe pẹ̀lú jó bẹ́ẹ̀ ni Islam ò ní ṣe pẹ̀lú orin tó bá ní ijó nínú àbí tó bá ní àwọn wọ́n lùlù àbí wọ́n fún fèrè nínú eléyìí haramu nínú òfin Ọlọ́run ọba òyí yóò wù ní ọkọ̀ tẹ́ ẹ̀ bá wá pè haramu ni ẹ̀ bá pè ní Islamic song Islamic music Islamic singers gbogbo eléyìí ó kọ́ tẹ́ ń pè yẹn ma anzalallahu biha min sultan Olúwa ọba àlékẹ́ ọlọ́mọ nípa rẹ̀ gbogbo ẹ̀ pátápátá Allah subhanahu wa ta'ala ó ṣe ilé wọ̀ alámọ̀rí ọmọ mùsùlùmí burú lẹ́ni kódà tí ìmọ̀ àwọn bàbá wọn débi pé wọ́n mọ àwọn olórin yìí wọ́n mọ̀ wọ́n ti ilé wọn bẹ́ẹ̀ má sì ń birú wọn pé kí ní túnmọ̀ la ilaha illallah fún onímọ̀ ẹlòmí à lè pé no king as God ọba bí ọlọ́run kò sí ẹlòmí ò sọ pé kọ̀sọ́bà kan àfọ́lọ́ ṣé túnmọ̀ la ilaha illallah ní ẹwọ́ mùsùlùmí bẹ́ẹ̀ bá wá ń bi wọ́n pé kí ẹ ṣàlàyé àwọn àsìkò sọ̀láàtù fún wa ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ wọn ọmọ ju pé ìrun aago mẹ́rin ìrun aago méjì ìrun aago mẹ́fà ìrun aago mẹ́jọ ohun tí wọ́n mọ̀ náà nìyẹn ọ̀pọ̀lọpọ̀ fọ́nú fọ́ra nípa àlámọ̀rí ẹ̀sìn wọn ṣùgbọ́n wọ́n pẹ́ lágbẹ́já kódà àsọwọ́sẹ̀ sí ilé kan ní kìníkan kódà ọdún kọ́lé kan ní kìníkan gbogbo ilé ní bẹ lọ́pọlọ wọ́n mọ iye láìfù wọn wọ́n mọ iye play wọn ṣùgbọ́n tẹ́ bá bí wọ́n nípa ẹ̀sìn Ọlọ́run ọba ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ ń pa rẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n nípa àsìkò sọ́lá táǹkì lójoojúmọ́ ẹlù aago lọ́mọ̀ ọmọ àsìkò tí sọ́lá tún wọlé eléyìí burú púpọ̀ kọ̀ wá mọ́ lórí rédíò lásán bí ẹ bá gba ánsẹ̀ tí ẹlòmíì bóyá 16 gigi ní mẹ́mórì rẹ̀ ní 32 gigi ní òní ní òkúnnù rẹ̀ kọ̀ wá mọ́ láàrin àwọn tẹ́ ń wò kó wọn dárúgbọ̀n sí o kọ̀ mọ́ láàrin àwọn tẹ́ ń pè wọn ẹ̀hà o ó tún dọ́dọ̀ onírùngbọ̀n ọdọ́dọ̀ àwọn ẹlẹ́hà náà bẹ́ẹ̀ máa ń sọ program ká ní tí wọ́n wá lẹ́kṣọ̀ kan bọ́dà kan wá pé àwọn ní o níbi tí ń wá kí ní ẹ tí ó fi fọwọ́ tẹ orin ní àìmọ́mọ̀ ní ọwà tẹ orin ni ngbẹ́ kójú ẹ̀yìn ọmọ ìyá rẹ̀ ní ẹ̀yìn ní bẹ̀rù kọ̀ bẹ̀rù olúwọ́ bá rẹ̀ ṣùwánìlá bí i báwò tí wọ́n bọ́ gbé síbẹ̀ olùgbẹ́ wà láì mọ́sẹ̀ rá fóònù yìí ni mo ti rí fóònù yìí láti jẹjọ ìráyè wò ní pẹ̀lú ní òṣìmọ̀ tán ara rẹ̀ jẹ́ ní ẹni yóò tí máa ń ṣe iyèméjì nípa pé sórin dá ní àdórin ọ̀dá ẹ lọ yọ iyèméjì yẹn kó nù ọkàn yín o kẹ́ẹ̀sì lọ màmọ̀ dájú pé Olúwa Ọba Allah ó ṣe gbígbọ́ orin ó ṣe kíkọrin Ọlọ́run bá àríkẹ́ ọlá ṣe eré wọ̀ gbogbo àwọn ọmọ ọ̀rọ̀lé ayé tí wọ́n sọ́ra wọn dolórin lọ́kùnrin wọn ni lóbìnrin wọn ni ẹ lọ mọ̀ fáwọn orin iṣẹ́ Ṣàítánì nìyẹn ẹgbọ́rọ̀ Olúwa Ọba Allah subhanahu wa ta'ala Olúwa Ọba ni wa minan nasi man yashtari lahwal hadith liyudilla an sabilillah bighayri ilmin wa yattakhidhaha huzwa Olúwa Ọba ní bẹ̀ẹ́nù àwọn èèyàn tó ṣe pé wọ́n máa fi owó wọn wọ́n máa fi ra àwọn nǹkan awẹ́wà wọ́n máa fi ra àwọn nǹkan eré liyudilla an sabilillahi bighayri ilm ohun tí wọ́n fowó ara wọn rà yẹn òun náà ni ó ṣì wọ́n lọ́nà kó níbi Olúwa Ọba Allah láì nímọ̀ Olúwa Ọba ní ulaika lahum adhabun muhin àwọn tá ń sọ yẹn ìyà burúkú ìyà yẹpẹrẹ ń dúró dè wọn
wa idha tutla alayhim ayatuna àwọn tá ń sọ yìí bẹ́ẹ̀ máa ń ka ọ̀rọ̀ Olúwa Ọba sí wọn báyìí Olúwa Ọba àlékè ọlá yìí bá Nabi sallallahu alaihi wasallam sọ walla mustakbiran wọ́n kọ̀yìn sí wọ́n sọ pàpọ̀ nù ní lẹ́ni tí ọmọ gbéraga gbógílẹ̀ ń wí Olúwa Ọba ní ka'allam yasma'ha wọ́n mọ̀ ṣe bí pé wọn ọ̀gbọ́ ohun tẹ́ ń sọ yẹn ka'anna fi udhinayhi waqra àfi bí pé èdìdí ń bẹ níbi etí rẹ̀ Olúwa Ọba ní fabashiru bi'adhabin alim fún wọn ní ro ìyà ń dódé wọn níwájú Allah subhanahu wa ta'ala. Abdullah ibn Mas'ud radiyallahu ta'ala anhu ta Nabi sallallahu alaihi wasallam tó bẹ̀lú Ọba àlékè ọlá fún pé Allahumma faqihu fi din wa 'allimhu ta'wila Olúwa bá mi fún Abdullah ibn Mas'ud ní àgbọ́yé ẹ̀sìn kó sì fún ní àgbọ́yé báwo la ṣe ń túmọ̀ al-Qur'an àdúrà Nabi sallallahu alaihi wasallam sì gbà Abdullah ibn Mas'ud ní mo fi Olúwa Ọba Allah mo fi búra ó fi Ọlọ́run Ọba búra lẹ́ẹ̀mẹ́ta ó ní al-muradu billahwil hadith olóhun tó lówó bá àlékè ọlá gbà lérò pẹ̀lú wọ́n fowó ara wọn ra wẹ́wà ó ní òun náà ni al-alatul ghina òun náà ni irinṣẹ́ orin òun náà ni Abdullah ibn Mas'ud ó fi Olúwa bá àlékè ọlá búra ní ẹ̀mẹ́ta Ànábì sallallahu alayhi wa sallam àwọn náà ṣe ìmọ̀ ọkọrin wọ́n ṣe léwọ̀ fún wa Ànábì sallallahu alaihi wa sallam wọ́n ní àsìkò kan bọ̀ àwọn èèyàn kan nínú àwọn al'umma mi yastahilluna al-hirra wal-harir wal-ma'azi wọ́n máa sọ zina wọ́n sọ di ẹ̀tọ́ bẹ́ẹ̀ ni a sọ hariri ètò lọ Ọba àlékè ọlá ṣe wíwọ́ rẹ̀ tó ṣe léwọ̀ wọ́n sọ dẹ̀tọ́ wal-ma'azif bẹ́ẹ̀ náà ni orin wọ́n sọ dẹ̀tọ́ wọ́n máa gbọ́ ìmá kí wọ́n jẹ́ olórin àbí kí wọ́n já wọn ọmọ lẹ́yìn olórin àbí kó ṣe páwọn gangan ni wọ́n ti ń fowó ara wọn ra àwọn kíṣẹ́ẹ̀tì orin káàkiri bẹ́ẹ̀ ni àwọn àdífù pọ̀ tí Ànábì sallallahu alayhi wa sallam tí wọ́n fi ń já wa lọ́wọ́ pé ẹ̀rí orin èèwọ̀ ni o bẹ́ẹ̀ ni àwọn olùmọ̀ Islam láwọn náà kọ tírà lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí Sheikh al-Islam Ibn Qayyim rahimahullahu ta'ala wọ́n kọ tírà kan tó ń pè ní Ighathatu al-Lahfan min maqasidi shaitan so tírà yìí wọ́n sọ̀rọ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ orin bẹ́ẹ̀ ni Imam Jawzi Ibn Jawzi rahimahullahu ta'ala àwọn náà kọ tírà kan tó ń pè ní Talbisul Iblis àwọn náà sọ ọ̀rọ̀ orin tó pọ̀ bẹ́ẹ̀ ni Sheikh Albani rahimahullahu ta'ala àwọn náà kọ tírà tó ń pè ní Alatu Tard so àwọn náà sálàyé nípa bí Olúwa Ọba Allah subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí ti ṣe sí orin gẹ́gẹ́ bí ti ṣe sí léèwọ̀ lónìí ní orí wa ẹ̀yin orísìn Ọlọ́run Ọba ẹ̀rí orin aburú rẹ̀ pọ̀ ewu rẹ̀ sì ní agbára gan nínú rẹ̀ ni pé yufsidul qalb orin máa ń ba ọkàn jẹ́ ni orin ìmọ̀ ń ba ọkàn jẹ́ gẹ́gẹ́ báyìí ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sálàfù ni wọ́n ti ṣe ṣàlàyé wípé ẹ̀rí orin gbígbọ́ yamuhu mahabbatul Qur'an fil qalb ẹni tó bá fẹ́ràn orin gbígbọ́ orin yẹn máa pa ìfẹ́ al-Qur'an kó lẹ́mìí rẹ̀ ó ṣe pé tẹ́ bá play Qur'an létí ẹni tó ti kúrú orin ní ọmọ sọ fún ní pé sóní ni jímọ̀ ni tó ń play Kùránì orin yẹn ti pa ìfẹ́ al-Kùránì ó ti gbé kó lọ́kàn rẹ̀ ó wá fi ìfẹ́ Ṣaitan ó fi rọ́pò fún bẹ́ẹ̀ ni tó gbé al-Kùránì wahyu minallah iṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run Ọba ní al-Qur'an ìgbà tí orin òun jẹ́ wáyí látọ̀dọ̀ Ṣaitan iṣẹ́ Olúwa Ọba iṣẹ́ Ṣaitan méjèèjì wá lè jòkó nínú ọkàn èèyàn yọ̀kan níbi tó Olúwa Ọba àlékẹ́ ọlá bá ti ráyè jòkó tí Ṣaitan ni ó fi bẹ̀ẹ́lẹ̀ gbogbo bí tí Ṣaitan ni bá ti ráyè jòkó tí Olúwa Ọba àlékẹ́ ọlá ó fi bẹ̀ẹ́lẹ̀ fún méjèèjì ò lè jọ máa wà ẹ̀rí orin gbígbọ́ ìmá ń ṣokùnfà ìbínú Olúwa Ọba Allah ni ó sọ ní jẹ́ tó Olúwa Ọba àlékẹ́ ọlá tí ó máa bínú sí torí pé orin
yasuddu an dhikrillahi wa anis salah orin jẹ́ kí tolúwa ọba àlékè ọlọ́ra ìjókòónú ara èèyàn nílé rántí ọlọ́run ọba lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹwà àwọn ọmọ yín tí wọn ò tí ì tó ọmọ ọdún kan àbí sẹ́ńfẹsẹ̀ lílẹ̀ ni àwọn ọmọ yóò tí ì máa sọ̀rọ̀ báwọn ọmọ bá gbọ́ orin báyìí wọ́n sì máa jó wọ́n ti mọ̀ pé ohun tí máa ń tẹ̀lé orin òun náà níjó ẹwọ àdánwò ọmọ ọdún káàbọ̀ tí máa ti ń gbọ́ orin ni ó sì máa jó orin gbígbọ́ ìmá ń ṣokùnfà bínú olúwọba Allah subhanahu wa ta'ala gẹ́gẹ́ bí Imam Ibn Qayyim rahimahullahu ta'ala gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sàlàyé bákan náà ni pé kò ní sí àyè kan tí wọ́n ti kúrò àti mọ́ gbọ́ orin àfi kí gbogbo àwọn màláíkà aláàánú kún wọ́n palẹ̀ ara wọn mọ́ ń bẹ̀ gbogbo inú ilé tẹ́ bá ti kan orin tẹ́ ń plé orin ẹ̀ ń lé àwọn màláíkà aláàánú kó inú ilé yìí ni ẹ̀ sì invite àwọn shayatin ẹ̀yin invite àwọn èṣù ni gbogbo bí tẹ́ bá ti kúrò orin bákan náà ẹ̀rí gbogbo inú ilé yìí yòówù tí orin bá máa ń ṣẹlẹ̀ ń bẹ̀ ẹ̀ ń plé rẹ̀ nínú fóònù ni àbẹ́ ń plé rẹ̀ lórí rédíò yín àbí tẹlifíṣàn náà lẹ́fí ń plé rẹ̀ inú ilé náà gbogbo àwọn ohun tó jẹ mọ́tọ́ Ọlọ́run bá àríkẹ́ ọlá wọ́n palẹ̀ mọ́ ń bẹ̀ bẹ́ẹ̀ ni àwọn àṣẹ̀tọ́ wọ́n ó sì wá ráyè irú ilé fẹ́ bẹ́ẹ̀ ni ó wá di ilé ẹ̀kọ́ ṣẹ̀tọ́n ẹnìkan ò ní jáde nínú irú ilé ìwé bẹ́ẹ̀ àfàwọn olórí burúkú ẹ̀dá kọ́lọ̀wọ̀n bá subhanahu wa ta'ala kí ó la ìmí pẹ̀lú yín àtàwọn ará léwa kúrò níbi àdánwò eré ìyẹn rúsìn Ọlọ́run ọba nínú àdánwò orin òun náà ni pé orin gbígbọ́ ìmá ń bí ìfẹ́kúfẹ́ sí ni lẹ́mìí èyí ni ó bí zìnà síyàn tí sì mọ́ ìfẹ́ẹ̀tì zìnà tó gbẹ̀rẹ̀ yìí náà kúkú mọ́ nínú àwọn olórin yẹn ìsọkúsọ táwọn yẹ ọ̀dá wọ́n mọ̀ ṣàpèjúre obìnrin sí etí ìgbọ́wọ́ tó ń gbọ́ eléyìí ọmọ wá bí kí ọkàn ti ẹni ọmọ fà lọ́bẹ̀ orin imọ́ ń bí zìnà ni orin imọ́ ń bí zìnà ẹ wá wo àwọn ọmọ ọ̀rọ̀lé ayé láwọn tí wọ́n ń kọrin lónìí ẹ̀rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́kùnrin wọn obìnrin wọn aṣẹ́wó ni wọn ó ń zìnà ni wọn torí pé irin nínú ọ̀nà tó yá sí zìnà òun náà lọ́rin orin torí pé yóò máa bí ìfẹ́kúfẹ́ sí ni lọ́kàn ni ẹ jẹ́ ká páyọ̀ Ọlọ́run ọba o ẹ jẹ́ ká lọ mọ̀ pé Allah subhanahu wa ta'ala ó ṣe kíkan orin ó ṣe gbígbọ́ orin Olúwa Ọba àlejò ọlá ṣe léèwọ̀ ọ̀pọ̀ nínú àwọn èèyàn máa wá wò pé àbí orin tẹ́ ń sọ bóyá àwọn náà làwọn orin fújì àwọn oníjùjú pé bóyá orin wọn ni bóyá kọ̀ọ̀kan àwọn tí wọ́n ń pera wọn ní olórin ẹ̀sìn gbogbo orin ló kó sínú o kódà àwọn tí wọ́n pera wọn lólórin ẹ̀sìn yẹn nínú òṣùwọ̀n títí wọ́n burú ju ẹni tí ó lọ ẹ̀sìn mọ́ ti ẹ̀ lọ títí wọ́n tún burú ju ẹni tí ó lọ ẹ̀sìn mọ́ ti ẹ̀ ẹ̀kọ́ àpé fújì ní kẹ́ǹkan alámọ̀rí tí ẹ sẹ́ pẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ ẹni tí ó tún pẹ̀rẹ̀ tó tún fi tí ẹ̀ tó fi tí ẹ̀sìn tó ṣe pé ẹlòmíọ́gá Ọlọ́run tó ń fi láìkì Barrister nìyẹn yọmọ wáàsí ní mọ́ ń ṣe wáàsí tí wọ́n ń ṣe láti jọ yìí ó sì ṣẹ́ lára ti ẹbí gbogbo ẹni tó bá fi Al-Qur'ani Olúwa Allah tó bá tún kí ìbọn orin tí ẹ̀ ọ̀rẹ́ tí ẹ̀ tún jù tẹ́ tí ò fi Qur'ani sí ti ẹ̀ lọ tó gbé Allah subhanahu wa ta'ala ní wa ma 'allamnahu shi'ra wa ma yanbaghi lahu in huwa illa dhikrun wa Qur'anun mubin Olúwa bá ní àkọ́ Ànábì sallallahu alaihi wasallam àkọ́ lórin kò sì tọ́ fún Ànábì kó sọ Al-Qur'ani dórin Al-Qur'ani ó jẹ́ ju ohun tẹ́ ma kà lọ dhikrun ìrántí Olúwa bá ní àti ohun tẹ́ ma kà tí ó sì hàn gbangba
alámọ̀rí àwọn tí wọ́n ń pẹ̀lú àwọn ní olórin ẹ̀sìn ó burú jà wọn ní fújì lọ níwájú Allah subhanahu wa ta'ala ní orí òṣùwọ̀n ẹ̀sìn alámọ̀rí tí wọ́n burú ga. ẹ jẹ́ ká jìnà sí gbogbo ohun tí ò ní yẹ ká ráyè tó lú ọba Allah kí a sì mú ìtọ́ sí ọlọ́run ọba. aqulu qawli hadha wa astaghfirullaha li wa lakum. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad wa sallim. الحمد لله ولي الصالحين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. عباد الله طهروا بيوتكم من هذه الأنجاس واقطعوا عنها هذه الأصوات الملعونة واعمروها بذكر الله وتلاوة القرآن لعلكم تفلحون. ويا من يبيع هذه الحشرطة التي قد سجلت عليها هذه الأغاني اعلم أنك تبيع حراما وتنشر فسادا وكسب حرام أو خبيث فتوب إلى الله سبحانه وتعالى واستبدل بيع هذه الأشرطة ببيع الأشرطة التي قد سجل فيها الكلم الطيب النافع من كتاب الله وسنة رسول الله صلى الله عليه وسلم والمواعظ النافعة والخطب والمحاضرات المفيدة. وقال سبحانه وتعالى ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا ومن ترك شيئا لله عوضه الله خيرا منه. أقول فما الله سبحانه وتعالى ìkí Ọlọ́run kó máa bá Ànábì sallallahu alaihi wasallam. ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba ẹ jẹ́ ká fọ ilé wa mọ́ o kúrò níbi àwọn nǹkan aburú yìí orin àti àwọn irinṣẹ́ orin ẹ kí a fọnú ilé wa mọ́ kúrò ń bẹ̀ o. ẹ jẹ́ á gbé àwọn ohun èyí tó lúwọ́ ọba àlékẹ́ ọlá ti làánà òun náà ni ohun àwọn olórin ẹ jẹ́ ká gbé kò nínú ilé wa o. ẹ jẹ́ kí a fi bo inú ilé wa dàrú ìrántí olúwa ọba Allah ìmáka al-Qur'an kẹba rẹ̀ jẹ́ kan nínú ẹni tí ó là nínú ẹni tí ó jèrè. ìwọ́n tó ṣe pé àwọn késẹ́ẹ̀tì orin náà ló ń tà ohun tó fi ń jẹun nìyẹn gbogbo àwọn álbọ́ọ̀mù tó bá sì jáde ọ̀dọ̀ rẹ̀ làwọn èèyàn wá tí wọ́n bá sì fẹ́ rí ọ̀dọ̀ rẹ̀ ni wọ́n pè kódà tòun ti bílù wa ti ṣe jẹ́ bó ṣe jẹ́ iná ó kọ ẹlòmíì tún ti wọ inú àwọn àdírẹ́sì àwọn olórin ibú yìí tí pé nọ́mbà rẹ̀ ń bẹ́ẹ̀ gbogbo ẹni yóò tó bá nídìí késẹ̀tì Pasuma tó ṣẹ̀ jáde o ẹ pè nọ́mbà báyìí ẹ̀nà bá nídìí ti Alhaji Àpà tó ṣẹ̀ jáde ẹ pè nọ́mbà báyìí ẹ páyé olúwọba Allah subhanahu wa ta'ala o. ẹ lọ mọ̀ pé ohun tẹ́ ń tà yẹn haramu ni gbogbo owó tó ń pa níbẹ̀ haramu ni ọ̀nà ẹjẹ́ mú rẹ̀ sí yẹn haramu ni olúwọba àlékẹ́ ọlá sí ní haram. ẹtú bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba o ẹ sì jẹ́ ká yí padà pẹ̀lú ká máa ta àwọn késẹ́ẹ̀tì tó wúlò. gbogbo ọwọ́ tí ó ṣe pé orí fóònù ni wọ́n ti ń transfer rẹ̀ fún yẹn ọmọpá burú ló ń pín o. gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n náà wọ́n gba commission aburú tiẹ̀ náà bìtọ́ bá wà tí ò ní dín kẹ́kẹ́ kù níbi tẹni tí ń gbọ́ yẹn. ẹjá tó bá lọ sọ́dọ̀ Ọlọ́run ọba o. gbígbọ́ orin ìmákan orin onírìnrìn ó kọtẹ̀ bá sọ àwọn orin yẹn olúwọba àríkẹ́ ọlá sí ní haram. bó ṣe wù kí àwọn èèyàn wá pọ̀ nídìí rẹ̀ tó gbá kódà àwọn afá alágbẹ́yá kódà báwọn ẹbá wà lóde wọn mọ́ nǹkan ní báyìí ẹjá lọ mọ̀ pé àwọn du'atun ala abwabi jahannam àwọn tẹ́ bá ń pè láàfà tẹ́ bá bá wọn nírú irúfẹ́ nǹkẹ́ báwọn ẹlọ́wọ̀n fáwọn tí wọ́n pè yín lọ nínú jahannam ni wọ́n pè yín lọ bòmí. ẹjá páyọ̀ Ọlọ́run ọba o. ẹ jẹ́ kí á gbogbo ohun tí ń bẹ lórí fóònù wa nínú àwọn orin burúkú yìí àwọn kẹsẹ̀tì ibú tẹ́ ti kó sílé ẹ lọ change o kẹba lè sóríire níwájú olúwọba Allah subhanahu wa ta'ala. olúwọba àlékẹ́ ọlá ní gbogbo ẹni yóò tó bá páyé olúwọba àlékẹ́ ọlá Allah
ọlọ́run ọba àlékè ọlọ́mọ sí ọ̀nà àbáyọ fún ní gbogbo ibi tí ọ̀nà bá fẹ́ máa dí, yóò sì máa pèsè ìjẹ́mú fún ní ọ̀nà tí ó rò tẹ́lẹ̀. gbogbo ẹni tó bá gbé ara lé ọlọ́run ọba àlékè ọlọ́tò, olúwọba àlékè ọlọ́ sì jẹ́ iṣẹ́ rẹ̀ pé olúwọba àlékè ọlá ti ṣe gbogbo nǹkan, ó ti pè gbogbo rẹ̀ kalẹ̀. gbogbo ẹni tó bá wá gbé aburú kalẹ̀, tọ́pa aburú tọ́pa àti nítorí ìtòlú ọba àlékè ọlá, ọlọ́run ọba àlékè ọlọ́ fi dáadáa mí tó lóore jó tọ́pa ti yẹn, olúwọba àlékè ọlọ́ fi jàrọ̀ fún. ẹ̀yin orúsìn ọlọ́run ọba, èyí ká páyọ̀ ọlọ́run ọba o, ká sì lọ mọ̀ pé gbogbo àwọn rédíò tí kó àwa tààrà sílé yẹn ẹkẹ̀lẹ́ fẹ́ mọ́ fi gbọ́ròyìn ni, ó lè jábámọ̀ fún yín wá, ó lè já sábámọ̀ fún yín wájú olúwọba Allah látàrí ohun tí ẹ máa fi ń gbọ́. ẹ mọ̀ pọ́pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ rédíò wa wọn ò ní nǹkan ẹ̀mí tẹ́ gbé bóyá 12 hours ní wọ́n fẹ́ fi ṣiṣẹ́ ni àbí bí 14 hours. ẹ rí pé tẹ́ bá sírò rẹ̀ dáadáa, ohun tí ó jámọ́ bí orin ń bẹ̀ bóyá bí 11 ni. wọ́n ló sì ní kápá lórí rédíò rẹ̀ yìí, tó wá gbé rédíò kalẹ̀ tí ń kọrin sí ọ létí nínú ilé tó ní wọ́n fi ìròyìn ni wọ́n ń gbọ́. gbogbo ẹ̀ láàjẹjọ́ rẹ̀ wọ́n jọ Ọlọ́run subhanahu wa ta'ala o. kìí sí pé ká gbọ́ rédíò ní ó jẹ́ haram, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ sọ ẹnu àlá Ọlọ́run ọba subhanahu wa ta'ala níbẹ̀. kí a sì má jẹ́ kí àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Islam ká má jẹ́ kí wọ́n mú wa o látara àwọn nǹkan tá ń gbọ́. ká má sọ̀rọ̀ adó lórí burúkú látàrí àwọn nǹkan tí ò nítumọ̀, tí ò fi kún àrísìkí wa láyé, tí ò láǹfààní kankan tí ó ṣe fún wa. ká sì lọ mọ̀ pé olúwọba Allah subhanahu wa ta'ala ó ṣe orin gbígbọ́, ó ṣe orin kíkan, olúwọba àlékè ọlá ṣe ní èèwọ̀. ẹ̀yin orísìn ọlọ́run ọba, lẹ́yìn ìgbà tí a wá gbààwẹ̀ Ramadan nìtàn báyìí, inú ohun tí Allah subhanahu wa ta'ala tún wá ṣe lófin fún wa òun náà ni sittu Shawwal, kí a gbààwẹ̀ 6 nínú oṣù Shawwal yìí. àwa tá a jẹ gbèsè nínú Ramadan fún díkan àbídí mi èyí tí ṣẹ̀rí àfaramọ́, èyí ká lè sálápá ń tètè láti sin àwọn gbèsè wa, kí a sì fi 6 nínú oṣù Shawwal kí a fi lé. yálà lẹ́ni tí ó gbà tẹ̀léra wọn ní, àbí ẹni tí ó gbà tí ó sinmi díẹ̀, tí ó tún gbà díẹ̀, tí ó tún sinmi díẹ̀. pípa Nabi sallallahu alaihi wa sallam wọ́n fi mọ̀ wá pé gbogbo ẹni yóò tí ó bá gbààwẹ̀ oṣù Ramadan thumma atba'ahu bi 6 min Shawwal kana kasiyami dahar aw kana kasiyami dahar, tó wá fi 6 lé, tó fi 6 míì lé lẹ́yìn Ramadan ní oṣù Shawwal ni ó ní ẹ̀san gẹ́gẹ́ bí ẹni tí ó fi odidi ọdún kan tó fi gbààwẹ̀ ni. ẹ wá rí gbólóhùn thumma atba'ahu bi 6 min Shawwal, ó fi 6 tẹ̀lé ti Ramadan. èyàn ní apá kan náà olùmọ̀ ni wọ́n dì mú pé ọ̀ràn yẹn ní ẹni tó jẹ gbèsè lọ́kùnrin àbí lóbìnrin kọ́kọ́kọ́ ti gbèsè rẹ̀ síwájú, kọ́kọ́kọ́ ti gbèsè rẹ̀ síwájú, kọ́sẹ̀ wá fi 6 míì lé nínú oṣù Shawwal yìí, kí ọ̀rọ̀ rẹ̀ bá lè wà ní dọ́gbandọ́gba pẹ̀lú ọ̀rọ̀ tó wà ní hadithu yìí. bẹ́ẹ̀ ni àwọn apá kan náà olùmọ̀ tún wá lọ síbi pé tó bá sí pé àsìkò ọ̀bá ní gbáyàn láti san gbèsè rẹ̀ nínú Shawwal, láti tún gba 6 nínú Shawwal yìí, kò sí láìfí kó kọ́kọ́ mú 6 yìí wá, kọ́sẹ̀ máa wá san gbèsè rẹ̀ díẹ̀díẹ̀. pé wọ́n ní ìyàlá wa Aisha radiyallahu ta'ala anha, ó ní àwọn máa san gbèsè Ramadan tó lọ nígbà tó ikú Ramadan mi bá tó ti fẹ́ súnmọ́ báyìí, àwọn máa san gbèsè di inú oṣù Sha'ban fún di eléyìí. ṣùgbọ́n gbogbo náà wọ́n lọ sí pé èyí tó dáa jù tó sì wà níbàámu pẹ̀lú hadithu yìí jù wọ́n gbé kákọ́ ti gbèsè wa síwájú. tàbá ti gbèsè yìí síwájú dá kásẹ̀ wá fi 6 kí a fi lé nínú oṣù Shawwal. à ń bẹ Olúwa Allah subhanahu wa ta'ala kí ó gba àwọn ọjọ́sìn wa ní èyí tí a ṣe nínú Ramadan, àwọn salawatu wa ní sadaqatu wa ní Olúwa alìkà kó gbà. Allahumma inna nas'aluka al-huda wa tuqa wal afafa wal ghina. Allahumma rudda al-muslimina ila dinika mardan jamila. Allahumma rudda al-muslimina ila dinika mardan jamila. Allahumma rudda al-muslimina ila dinika mardan jamila.
اللهم لا تسلط علينا بذنوبنا من لا يخشاك ولا يرحمنا. اللهم لا تدع لنا في مجمعنا هذه ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا عسيرا إلا يسرته، ولا مريضا إلا شفيته وعافيته، ولا حاجة من حوائج الدنيا والآخرة لك الرضا ولنا فيها صلاح إلا قضيته يا أرحم الراحمين. اللهم ول أمورنا خيارنا ولا تول أمورنا شرارنا. اللهم ول أمورنا خيارنا ولا تول أمورنا شرارنا. اللهم ول أمورنا خيارنا ولا تول أمورنا شرارنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم على أشرف المرسلين وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.